We are fully ready. Let's go, Ginger. Many men at work. It's our Pasuma 40 years on stage. Bàbá yín ò dára nù wí. Kò dára nù wí sẹ́. Ó mẹ̀ síbẹ̀. Ọlọ́run sẹ́. Láti Ìbàdàn ló sí wá nítorí ó ti ká láyé wọ 40 times. Ìbólé wọn máa ṣe lè tajà rí. Fọ́kàn sí ní àlàyé wọ kọ́ pé láti Ìbàdàn ló sí wá sí. Ojú ẹ̀yà ló fẹ́ wò lálẹ́ o. Plantation happiness. Bàbí ẹbí ẹ ti kú ọmọ ara ṣe bẹ́ẹ̀ tẹ́ lónìí. Ó wà bẹ́ẹ̀. Alẹ́ bá ń gbé àlọ́. Yọ wọ́ sí bí olóyè tó kọ́ wọ́n ti kọ́ tó tún nínú ọmọdé. Ẹ kò yé wa náà nígbà tó gbọ́ sọ́nà bẹ̀rẹ̀. Àwọn organizers ti jẹ wọ́n ní kí n máa lọ. Wọ́n ní kí n máa lọ sẹ́. Wọ́n ní kí n máa lọ. Àwọn organizers ti jẹ bí tiẹ̀. Àwọn tẹ̀jọ́ organize show. Wọ́n ní kí n máa lọ. Síwájú àwọn organizing committee. Okay. Bá tu ìwọ kọ̀ lọ tu tán ni ó ní tu tán ìtàlá ṣàlà. Àwọn